ẹ kú ojúmọ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ sì káalẹ́, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tí ẹ ti ń gbélé tí ẹ ti ń gbọ́ mi. Ìkànnì rèé tí a pè ní èdè Yorùbá láwùjọ. Àkòrí tí a ó sì máa gbé yẹ̀wò lónìí là ń pè ní bí èdè Yorùbá ṣe di kíkọ sílẹ̀. Báwo ni èdè Yorùbá ṣe di kíkọ sílẹ̀? Ní ọdún 1842 ni èdè Yorùbá di kíkọ sílẹ̀ lẹ́yìn tí àwọn ọmọ ẹrú ilẹ̀ Áfíríkà padà sílé láti ilẹ̀ Amẹ́ríkà. ẹkú báyìí ni àwọn òyìnbó aláwọ̀ funfun máa ń pe àwọn ọmọ Yorùbá nítorí ìkíni wọn àti èdè wọn. Samuel Ajayi Crowther pẹ̀lú ìjọ CMS ni wọ́n kọ́kọ́ ṣe agbátẹrù àti ìrànwọ́ tó ga jùlọ lórí bí èdè Yorùbá ṣe di kíkọ sílẹ̀ fún èmi àti ìrẹ. Pẹ̀lú àjọṣepọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun bíi J.B. Wood, John C. Raban, Thomas King, ọ̀gbẹ́ni M.D. Abaza àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n tún ṣe agbátẹrù àti ìrànwọ́ lórí bí èdè Yorùbá ṣe di kíkọ sílẹ̀. Ṣé ń bá mi fọkàn lọ bí èdè Yorùbá ṣe di kíkọ sílẹ̀? Samuel Ajayi Crowther ni ó jẹ́ ọ̀kan lára àwọn ẹrú ilẹ̀ Áfíríkà tí ó gba òmìnira ní ọdún 1809. A bí sí ìlú Òṣogbo ní etí Ìsẹ́yìn ní ìlú Ọ̀yọ́ ní ọdún 1825 ní John Raban ṣe ìtẹ̀bọmi fún Samuel Ajayi Crowther tí ó sì ṣe ní ọdún 1844 sí ọdún 1856 ni Samuel Ajayi Crowther ṣe ìtumọ̀ Bíbélì èdè Gẹ̀ẹ́sì ètí a mọ̀ sí èdè òyìnbó ṣe sí èdè Yorùbá. Ní ọjọ́ kẹsàn-án oṣù kìíní ọdún 1844 kan náà ni Samuel Ajayi Crowther kọ́kọ́ wàásù pẹ̀lú èdè Yorùbá. Ó sì wàásù pẹ̀lú ẹsẹ̀ Bíbélì Lúùkù orí kìíní ẹsẹ̀ 30-5 èyí tí a mọ̀ sí Lúùkù orí kìíní ẹsẹ̀ 35. Ìjọ CMS ni wọ́n ṣe ìpèsè bí èdè Yorùbá ṣe di ohun ìwàásù nínú ìsìn títí di òní. Kò ní jù báyìí lọ fún tòní lórí àkọlé tí a pè ní bí èdè Yorùbá ṣe di kíkọ sílẹ̀. Fún ìtẹ̀síwájú àti ìgbédìde èdè Yorùbá láwùjọ wa, ẹ pín ìkànnì yìí, ẹ fẹ́ràn ìkànnì yìí. Orúkọ mi kò yí padà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ọmọ wọn nílùú Oǹdó, ọmọ àkókò nílẹ̀ Obì. Àkùnmáwònù báyìí là ń kíra wa nílé bàbá tó gbé bí mi lọ́mọ. Èmi lọ́mọ afojoojúmọ́ wá ọlá. Nítorí ẹ̀ lọ́lá ò ṣe fi mí sílẹ̀ tí a fi pè mí ní ọmọ ọlá ògbébì kan. Ẹ̀yin kí lẹ̀ ń fẹ́ o? Èmi ọlá, àlàáfíà, ẹ̀mí gígùn àti àìkú baálẹ̀ ọrọ̀ lèmi fẹ́. Mo sì gbà á ládùúrà wípé gbogbo ẹ̀ ọlá, ẹ̀mí gígùn àti àlàáfíà àti àìkú baálẹ̀ ọrọ̀ kò ní ṣàì fi ọ̀dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa náà ṣe
ìwé àmì àṣẹ lọ́lá Olódùmarè. Ẹ máa bá wa ká lọ lórí ìkànnì Èdè Yorùbá láwùjọ